Oluwa mi. Olugbenga Adeboye fun won tan eni ilu fi ofin dia land oba konfu of China radio masha the fourth and the solarist president of Baluwa Yofodu Oloji attorney son of Ogun state banire of Ondo state amuludun of Lagos state ko fowo ro la of ipinle Oyo aloyin leti of ipinle Ose agbasaga of Abafeme Olowo University Abefere of Kwara state GMA classical Bayero University MT Wonder nile Africa Eta ogun ara ogbojo omokunrin pomo ti kan bi o si rin ayi le bo leyin o tun lera waju Olorun oba mi hun ni ye yan hun si ni ye fogo fun o Opo eda lo sa kunle titi roro ni waju re ko to pe mi la awon ebon ramanda yi to si o se mi ogomo ni fun o lai lai ni hun ti mo gbe oga edakun on my behalf e ba yin oluwa logo eyin logo bi ojulowo christian ton mo ton se eyin logo bi eni to sese wo source ri for the first time se me gojo member ni o mo so ogo ogo all right edu eyin logo bi awon young boys ti won ti yo ni bi apalo dan wa ti be cross sinu source lale ojo aisan odun kiriti ejo all right o better baun eyin logo bi amugbo to se di born again ti die die ka nu eje re ah ogo baba mi god lord oloju kari aye ijele pampam jesu wala awu mu amule baba mi mo gbe lori ogo ni fe bo se wa jesu ogo ah ogo fun baba mi to n gbogoju to tu baba mi jesu e be fun elugo ma jo jesu wa wa baba All right, I see. Oye wa ba yin Oluwa logo bi oni se ku se iyawo ile to gbo popo on fe travel for 2 weeks. O se Olorun ago. Ninu Jesu odo. O da lo wi ni. Eh, e se oja yin. Baba ajo wa lo mo dagbere faye. To koja lo sodo olugbala to re gaga ta pese sile fun lapa otun eledumore lohun. Orun re.
teru tomo lo feran baba ijo wa toro ko yan mara nbo wa laye o si ja fafa ninu sese 105 odun lo sangili ti ko ti ko si se tirare lojo gbo solo won ba ti se leri fa won ti e po won mo fi kun oju aye won ni baba se lu 35 years extra pelu ara lile koko to nta lafia o wa kunu awon ijo wa won wa se wakekeeping won ni ki se oni loru loru o won le to ti sele lati osan si role kari ya o ti bere ni pere oni o ni won gba to ti je pe gbogbo aye ni nfe ti baba ijo wa isi tun se oku ofo oku ayo ni owo osan ni ko wa ti nde awon osise wu le gbale lo mura ibi ise ni won gbade le baba awon omo ile iwe gan agaga won ti de ti pe tan ti ngba yun nigba oya isin bere officially ṣugbọn but kan wa nbe o as pe gbogbo wa la gbale lo mura wa ko seni to mu we orin re wa aya fi alagba wa nikan iwe ti e ki ti e fi gba kan iya o na lo mo n pe orin fun wa ko ninu source tele tele bi paito se se filo o pe orin ola oni a o bere isin wekini wa ti oni nipa kiko orin 625 la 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 gbogbo wa ba nagi muru a reti ki alagba mo pe orin fun wa ko bi si re as usual alagba ti si ko mo ka fun aloku lo ba wo apa otun re o wa nbe ni ko ba ri glasses re obo ato na ti so igoju ti fi riran nu nbo lo ba wo apa osi no we o wonu ako agbada ko tun ri lo ba tan lo ba ni ko mu fi oju lasan ti rai re wallahi asiko yi lo to ye pe lai si igo oju won da tori se ni gbogbo e su lo wulu wulu o ti wa gbagbe pe n to n ba pe jade lenu lawon ojo mo ko jade lorin n ti ro ninu re lo n so jade awon ojo na o mo won kan korin lo ni gba baba ni oju mi ko ti le riran awon ojo ni oju mi ko ti le riran mo si tun so gunu mo si tun so gunu olorun lo mo bi mo fi si olorun lo mo bi mo fi si igun mi sonu igun mi sonu lo ba wo pe ki lawon ijo nwi ke oni oni wo le yin ran manu oni lo le yin ran manu oni ko ni mo pe oni ko ni mo pe iko bu ko le nko jade iko bu ko le nko jade ani mo so gunu ani mo so gunu iranu gba lele ike iranu gba lele ike se nkan mi ran o ti nbe se nkan oni baba paito wa la de baba paito wa la de oju ti gba joba esu ti gba joba oni wo la ko ti gbedu oni wo la ko ti gbedu se iran la won wo se ni koju ma ribi yo ba ni ko yo ma ribi gbogbo ara logun re gbogbo ara logun re ile mi n pe mi emi lo ile mi n pe mi mi lo baba pe dake o ba Edwin, no.
ore ore ki mo ri ti won so fun o won mo la lai against ojo waju Nigeria ben so ri pe njo mo la lai pe won fatayo bi mo obi o so ri ta mo pe okokoko ko to mo be eventually pe pura oyun mo oluwa o mo wa la la mo ni gbugbu aye won fun so kan mi lo te yi o Akewi la won fe the Nigeria president labada Akewi movement party of Nigeria labada ale la won aye ba dibo fun mi do dun mo ba wole o wole eh adupe mo wa la wa nupe ase mo wa la la mo wa n ba gbugbo mo rile ede soro eh presidential speech abi special broadcast eh ninu television se radio to ma do mic repete bayi yo yo bi gbugbo e sa si lo e wo nada nja dearest citizen igba te dibo fun mi ti mo wole lorile ede yi gbugbo wa la n pa dupe ki la dupe le lori o ye ko ye takota bo wa awon eru ti nbe lapere oyi atimo te ni yan nana e gbogbo yin le mo wi pe enu okuku ka mi le se do si ridibo be pawo po yan mi la saaju gbogbo yin le ti mo po le won ba nfun mi se ise te ran mi gbogbo mo to fe je si waju si bi koko se se su bi gbagbuda gbu sodo ko to diyan e je nsalaye e nipa ojuto ati koto idominu gere ba se se e lo re ra record mi akoko are ta pe suna re ni alaye ijoba are e wi po ni record pe step 1 mi le nwa gbogbo nte fe ti wa nu e are namu se o ma sawo jade fun ani lagba olohun polowo re o ma lo inu apo mi abe fe nko wo ilu gangan ro gbonson gbonson mo gbadon ni se be ni gbonson owo ta ri kojo lori oro epo o la fi nko le se nla nla nitori ojo iwaju wa ninu re mo tun gbianju mo san gbese ti nbe nle yi pe nto la san gbese kenken na ku oluwa ba seun erin janti janti lenu omo mekun ni ijoba ke wi temi n o mayele polowo mo de mekun nu lara tori mo ti mo Begira gira oran gbogbo olowo le yi ni mo ba se meeting idakonko mo petu ti won lokan pe ki won jajo tun Nigeria se kaluku won lo fori kori won da owo won wa ni ka ma se daruko won won le ni isu re bata ko fowo bo me nje loro gba sare ari alala awon eyan ti won kowo mi lori le de yi eyan oje won yin mi epa oje won pa mi da owo ti won ko je mo ni won ko wa won ko fun mi awon to kowo sa lo sile okere ko wale ba se se ta fi yo nanu ti gbogbo yin pe president Gbenga lo se Gbenga ko oluwa oba ati gbogbo yin ni mo dupe o ati ko joba kewi san gbogbo Nigeria yato won ni ro loye God is the pusher of your back olorun la lati leyin won ni ro loye olori won ni le oba gbogbo yin le mo bo wa ba mi lojo keji din logbo osu tu koja lori ibile yo si lo si waju lajo so ati jo sign pa ni ta Nigeria e mo da e won ni won ni ri da be ba te fe ta gbogbo yin le ti mo be lojo ti won mbura fun mi gege bi olori orile ede yi ban ni mo fo mu oju mi lo se gbogbo eni o ba fe dipo mu ko ma se be gege kaye fo olorun orun bura mo a ma dari din ni eni o ba laye akoje ajo mo fo gbon mu ko gun o mo se dajo eni o ba ko wu ara ile mi won tun ma gba ta mi na oro eko ofe ti mo fe se kari kari o ma to tun bo si amo o de odun ti nbo ejo kilode eja ajo loju sanwo odun ni dele korongodo lori omo wa iya kan la ku riwo mo fe sanwo ta je tan ni awon elenu dembi ti agbaya ajo ti ti pale je jina o ko ko so hun igba ti akewi o da benu ganda re ninu o ba lo feu feu e sa mo pe eleyi ni iwaye mo ara achievement olorin ni e mo wa ba mi du o ti ma pari odun merin mi akoko hun ko ki ni mo lo mo lo lo ai bayi mi mi du mi be yan yin mi mo yin ra mi ayin o asiko temi ni pansali lo di 150 kobo ti dollar ti di 1 naira ti dollar kan oko opijo ti pada si 6000 naira ta ti ra tele olaja to ba ta miliki koja 15 kobo yo so bi to nti ra won tori mo mo pe baba ni ra wa lara ijoba olugbenga ti di aye lara obokun oloye ti di 32000 naira pelu oye enu e ti olugbenga crazy ijoba temi o ti gbagbe won awon afẹ gẹgẹ ni iya okere fifi awu aye lohun won an gbe awon iya mi osoronga ni mo n ba wi apani ma agun olokiki oru o to mo ki nju eye ti nje ni gbangba oko ara oro fe re o sala nsolo osolo nsala ti mu metalo salo ti o nje nkolo nje o to je
Ààrẹ yín ti fètùtù tó dá sẹ́tù gbogbo àgbà wọn ti ní ìlú Odò yàtọ̀. Gbogbo ìpínlẹ̀ ti ń bẹ lórílẹ̀-èdè yìí pátápátá láti rúbọ fáwọn àgbà tí wọ́n láyé tí wọ́n gbẹbọ wá. Kọmíṣánná Fáfúnṣọ́ ló máa sọ ohun tó bá ẹbọ rí lọ. Ọ̀pọ̀lọpọ̀ màálù ńláńlá funfun àtàgùntàn dúdú ńlá rí láàyè. Bẹ́ẹ̀ bá kí òfin ìlú ti dùn yàtọ̀, àwọn èèyàn ò máa ṣe patí máa jà sára wọn ládàámọ́. Ká máa gúnra ẹni nígò káàkiri ọ̀rọ̀ àtijọ́ ni. Mílíọ̀nù kan àtẹgbẹ̀rún mẹ́tàlélógún la fi rúbọ èṣù tá a fi jọba àlàáfíà. Ẹ béèrè lọ́wọ́ àwọn ọ̀rọ̀ safety pé lọ́jọ́ èwo ni wọ́n ti rí jàǹbá ní pópó mọ́. Ohun táwọn aṣáájú Nàìjíríà wa ò ṣe rí ni mo ṣe. Oṣooṣù nìjọba tèmi ń pajá tí mò ń fẹ́ mu àtẹ̀kùn ṣùgbọ́gbó sí gbogbo òpópónà. Àwọn àǹfààní ti ń bá wa ṣe dàláìlù torí àwọn ọ̀tá tó yí wa ká àti ìsan owó wọn. O yẹ ká sọ fún yín kẹ́gbọ́ kò sì dáa ká mọ́ tètè sí kálù ká wà ní alálàáfàá. Àwọn owó olùdà mọ́kànlélógún tó ń bá wá gba àwẹ̀ pé kí ayé ó mẹ́mì ìjọba yìí a ti lu ọdún méjì àti nǹkan kan a ti rógun. O yẹ ká sàn dajì nínú gbogbo wòlíì. Nípa ti ìròyìn tẹ́ẹ̀kà nínú magasin ilé wa tí wọ́n sọ pé ìlú ti ń bẹ lápá omi òkè pé wọ́n yin ìbọn pa sọ́jà márùn-ún nínú sọ́jà ilé wa òdodo ni àmọ́ ẹ fọwọ́nú iṣẹ́ ti ń lọ. Ẹ bá àwọn ìlú yẹn sọkún lórí ọ̀rọ̀ yìí ẹjọ́ odò sì ti ń bọ̀. Ó yẹ kí àwọn ọmọ ogun wa ó ti lọ rọ àgbálù wọn. Ìpàdé tá a ṣe ló ní kí wọ́n ní sùúrù bí ń tíná torí wọn ò tí ì parí ọ̀wọ̀ àti ayẹta tí wọ́n máa fi sára lọ ojú ogun. A sì fẹ́ torí pé wọ́n ti ní tìdíjò lásán káyà tí wọ́n sójú ìjà. Ààrẹ ẹ jẹ́ kì í ṣe àwọn àgbẹ̀kọ̀yà lẹ́mọ ìṣọ́ra yín báyìí. Òkùsì ọ̀lọ́ bíkọ́ sakabùlà kọ́ ni wọ́n lòkè réré kó tó jẹunlúwa rẹ̀ mọ́bì kan ni. Káyẹta ó tú ayẹta nítorí irú wọn ni. Àwọn wèrè ẹgbọn ti wúlẹ̀ hàù hàù tó máa ń bẹ́rí èèyàn láàyè. Ìròyìn kejì tẹ́ẹ̀ka nípa tó lórí burúkú abanilórúkọjá mínísítà epo rọ̀bì tó gbowó iṣẹ́ tí ò ṣe tó tún kó owó wa lọ ìlú òkèrè tó wá sánlé. Ẹ mọ wulẹ̀ le ohun tó ń jó ni bí iná ti so mọ́ létí aṣọ wàláì kò ní rántí dirù tí ò padà wálé wọn ti fiṣẹ́ rẹ mọ́nú tààrí. Ààrẹ ẹ pàpọ̀ àwọn tí ń fẹ́ inú kábínẹ̀tì yín náà. Ṣé tó náà ṣe dáa? Àwọn adúkoro alakoro ọ̀dàǹdán sojú fìrí tí ń bẹ nílùú ọba àrùn àjẹ́ mi náà ni. Wọ́n sọdún Halloween anniversary ń lọ́dún àwọn àjẹ́ ń jẹ́ nílùú ọba. Àwọn oṣù tá a rán lọ sojú wa àfowóra wọn sí wọn lórúkọ wa afẹ́fẹ́ ni gbogbo wọn sì bá lọ àṣẹṣẹ náwó bàálù. Wọ́n wá fi wá láyà balẹ̀ pé tó bá ṣe torílẹ̀-èdè yìí ni dídẹ̀ ní de àdàbà lọ́rùn yíyẹ la mọ iye ẹyẹ lé wa. Wọ́n ní ká sọ pé epo a máa ké bí epo ẹyẹ a máa ké bí ẹyẹ. Wọ́n ní gbogbo ọ̀tá tá a ní gẹ̀rẹ̀ gẹ̀rẹ̀ kí wọ́n mọ bóṣù yìí rìn. Nípa títí tó jẹ́ tìjọba àpapọ̀ èyí tó ti olómù flyover tó yọ sí gbàǹgúdú àti gbéṣẹ́ rẹ̀ fàlágbàṣe gbogbo pọ́ọ̀tù olùpátápátá ni wọ́n ó dé tí wọ́n ó kùn lọ́dà. Dearest countrymen, ìròyìn àti ìkìlọ̀ pàtàkì rèé fún gbogbo ọmọ orílẹ̀-èdè wa. Olúgbẹ́ngà Adeboye rọ kìtá kó nǹkan ìjà sí kẹ́nikẹ́ni ọ má rìn kọsẹkọsẹ débẹ̀. Àwọn emèrè àtàwọn ìyá tá a fi sọ́bẹ̀ wọ́n ń pariwo páwọn fẹ́ mú jẹ. Kò sì tọ́ ká máa fira wa sí lọ́hùn-ún ló jẹ́ ń ka bọ́jẹ́ẹ̀tì ìkìlọ̀ yìí fáyé tí kò wá wa ó tètè ṣàwo ìfura. Àrà ọ̀sán o lórí ẹni tó bá rìn kọsẹkọsẹ ń bẹ̀. Kẹ́ẹ̀tì ìkìlọ̀ fún gbogbo ministers and commissioners tó ń ta mí lẹ́nu torí wọn ò jẹ́ kí wọ́n rówó ìlú díkó. Gbogbo wọ́ọ̀dù tí wọ́n ti ń sọ̀rọ̀ mi mọ̀ ń kọ́ sọ̀rọ̀ ni. Ẹni ọba mojú kansilọ Láídé kó bá ń wí fún kọmíṣánná Fádórí jórí ẹ ó pé Dr. Fagboro ṣe jẹ́jẹ́ Economist Banjo Ẹ̀sìnkí Ọ̀kọlà kí n mo ṣe fún gbogbo yín gan àtàìmọyemọye bí Gbòǹgàgà tí mo mọ̀ tí ń kàn sọ̀rọ̀. Ẹ máa rántí pé ọ̀pá àrókì ìbáró kú o. Ìgbàyà òkú kò ní bá wọn bókú rọ̀run ẹ̀rẹ̀ kí bómi wọ́ ewé àtàwẹ́wẹ́ ni kó máa pa gbogbo ẹni tí bá ń bínú wa. Fimílẹ̀ bí gbé bá su áfàyà ẹ̀kọ́ ni bí jàpá bá su áfàyà ẹ̀kọ́ ni magbẹ̀yìn ńlàgbà lédè dún malẹ́yìn ọ̀dá máa ṣẹ́gun sẹ́tẹ̀ òdì bí bá ń pa wọn lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀ ayé ẹ̀ mọ́ kàtẹ́mí mọ́ wọn a kì í ka lẹ́gun oko mọ́gi ilé kíkọ́ a kì í kẹ̀rù mọ́ wọn ọbẹ̀ lọ́jà bí abala mo ní ọ̀la là mú o a kì í ka láǹgbá mẹ́rin ọbẹ̀ lórí àtẹ. Mo ti dọkùnrin kiribiti kiribiti tí tàtẹ́pá ò dé. Mo dọkùnrin gbégbégbé lórí odi wọn gbogbo àkàtì òkè náà rí orúkọ à ń pèsè ọ̀daràn. Àyájọ́ ni kì í ṣọkọ. Níbi tá a ṣe tìjọba dé nìyí o. Ẹ̀dá rẹ́kọ́
word yi nbe lede oyinbo mo ti so bi poem tinu iwe mi ti mo se se awon ti won baba wa gbo ngba ti ki won lo ra wika bi en ba bere wi pe ta lo salaye ijoba ba se nawo yin lese ese to tun fi kilo kilo le e so fun won wi pe ta lo to ma se jo Olugbenga lo emi President Olugbenga Adeboye Abefe tin fo Nigeria nu. Gbenga crazy. Ona ewo gan mi gbagbo ole. Oga, wo won tan la o ma gbo o. Beni. Ariwo re ba won bendo. Wo won tan la o ma gbo o. Ariwo re ba won bendo. O ma gbo se. Ariwo ke lenu bendo. Bo temi atara ile mi. Wo tan la o ma gbo o. Ariwo ile nu yin Olorun. Oluwa mi. Eyo ba ka yo.